الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. الحمد لله نزل الكتاب ورقي الصحابة سميها الإنسان أشهد الله إله الحاج المطير الإمام الخطيب في آياته فضيلة الشيخ الحاج عبد القادر صاحب الإنسان الجمعة الله يرضى. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adupe asimota ope folo gogo ridu ati sisi ati dudare afiti soto olorun oba to ni wa ki olorun oba ko da ko gogo ope wa be ni ibrahim ismail sahib al isad juma ola da ko ba se da da fun wa to ni utoro ti se fun wa jan dupe si owo ka je ma ju dobe olorun to ko ni to ku na ta pe olorun oba si olorun oba ju sisi Markasi ati gbogbo ti n bẹ lati gbogbo markasi ajara gbogbo ati kiri ọrẹ ọmọ fọwọ bajẹ kan ọrẹ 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 ọgbọta ila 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 bi. Na am mo wa ti bẹẹ mo bọ sori fọde lati ṣe alhaji al-imam al-khoti fọde lati ṣe alhaji Sulaiman al-musamma bi ẹlẹma baba agbalagba ti. Wọ́n jẹ́ lẹ́tọ́rà wa lọ́jọ́ tòní tí wọ́n jẹ́ mọ̀hádùrù tí wọ́n sì mọ̀hádùrù ọ̀rọ̀ wa. Bàbá wa ẹlẹ́ma àwọn ni ìmáàmù jáàmíù gbogbogbò fún ti ń jẹ́ tàgbẹ́ ọmọ náà ní gbogbo olókìán àtàgbègbè rẹ̀. Bàbá wa tí wọ́n wá pẹ̀lú wa yìí ní òrírí inú olókìán. Nígbà tá a bìtàn léèrè pétà ni bàbá wa àṣeéṣe ẹlẹ́ma a màtàn dúpọ̀ ṣùgbọ́n lè tí ọ rí àwọn àgbàlagbà sọ fún wa ò ní pé nínú ṣáájú nínú ọ̀mà nínú ọ̀gá nílẹ̀ Yorùbá ń bì káwa sọ pé nínú ìlú kìíràn bàbá gba kò kínní nínú pé ká lọ kí onílé òkèèrè tó jẹ ti sàn án yí. Bàbá wa yìí nínú pé òkínní ni nínú èèyàn tó lọ kí tí wọ́n rí nǹkan mú bọ̀ tó kù ní tẹnu hẹ̀ torí pé ìwọ tí ọba fẹ́ máa wò bí àgbàlagbà tẹjú máa dáadáa àwọn àkáná ń bọ̀ tí wọ́n ya wò ìwọ náà lọ tí kò wò ní tìrẹ náà ṣùgbọ́n bí ìyàbá wa wò bí bàbá wa èèyàn rí i pé ní àwọn náà lásáájú tó yẹ pé ìfásàpárọ̀ rẹ̀ kalẹ̀ ní bàbá yìí bàbá wa alhaji Sulaiman àwọn ni bàbá yìí níbi tí wọ́n ti ké ó ti pẹ́ dé mo fẹ́ ẹni sọ bí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ lọ́yìn nígbà tá bàbá ó jáde jámíà èyí tí ó máa mú mú lọ́sẹ̀ mú mú lọ́rùn tí ìdí ẹ̀lómi torí pé tó yà mí lẹ́nu nígbà tí agbẹ́lẹ́ lọ sí ibì kan nílùú wò bàbá akọ̀dé láti ṣe dọ̀tún àṣeéṣẹ́rọ́ ìdíyìn asọ́rọ́mù wọ́n tún wá ń pe bàbá wa ní bàbá bàbá tún ṣáájú tiwọn ní jamia ìsìlámẹ́yà wọ́n tún ń pe bàbá wa ní bàbá àṣepá ní nǹkan ní ìlú kìíràn ṣùgbọ́n kọ́lọ́ mọ́jẹ́ kí ìwọ́n máa fowó ara wọn síra wọn ló fà á bẹ̀ bàbá wa yìí wọ́n kù láàfà téyí ó fẹnu hẹ̀ gbogbo àwọn àfà téyí ó fẹnu hẹ̀ sọ pé àfà wo ni bàbá wa kú bẹ̀ àwọn àwọn mọ́sálásí tọ́lá ní kí bàbá wà sásà wọn nínú ìlú kìíràn ó lé ní márùn-ún mẹ́fà tí bàbá dálẹ̀ rẹ̀ tí àwọn èèyàn ń jẹ́ ìmáàmù ìmáàmù níbẹ̀ lọ́jọ́ tòní bàbá wà ní ọlọ́mọba ṣe dáadáa fún wọn ọ̀làlà ọ̀là ọ̀là àkúwọ́tà tó dáàbò. Bàbá wa àná ni ó jáwé tẹ́lẹ̀ nínú àwọn ìròyìn tí a gbà a mọ̀ wọ́n sí bàbá oní bàbá wa yìí nílẹ̀ yorùbá
kani toha to koko hanu ko ali suri atanto ya to ba be mu ba de sabo be mu lori iti wa ma baba ara di wa Sulaiman si oni ba ko ni Qur'an ti wa hanu Qur'an suri o da ninu nkan ti so pe ti baba ara di mo de oni ka so oni pe baba bi omo bibi ti ilu lori wo bi awon ko da ma be lo baba ni gona imam gbogbo ilu lori lo wa si lo kiran lati wa so mo baba lo ko baba wa yi won je ni to je wi pe ni nibu osogo ba se mo wa yi pe kon tin je muslim community ni oso state won je yan fa gogi ni no wa to bi je pe ta ba ni ka ma ka ati e ma ka ti o ma po ko da baba wa yi won ko mo se diploma ninu ta baba mo ti ni ka to so ba kan na nibu osogo ko to bi pe won tesi ni oke pa won fe lo bi o itan bo ta baba wa so fun wa se ka so nipa alhaji wa Sulaiman baba yi wa ni pe gbogbo ẹ julọ nígbà tí wọn tún dé sílùú nàìjíríà wọn ṣe fídímọ ẹsìn kan wọn gbìyànjú púpọ ọlọrun ọba àlékèọlá là ń bẹ pé kọlọrun ọba kó bá rí wẹẹdù yìí láwọn ẹsìn olóríire gbogbo iṣẹ dáadáa yìí kọlọrun ọba fi sínú àwọn òṣùwọn oríire lọjọ pé ìjà kìyàmà bàbá wa yìí wá ni wọn bá sọrọ ọlọrun lónìí ní ọsẹ tó kọjá ètí wọn bá sọrọ lé lórí onímọkì fún islam fún intikhabat kí ni ipò ojúwo ní islam fi wo ọ̀rọ̀ gbòdìdì tí ustazuwa mitahidi ní sọláhidi bá wa sọ ṣùgbọ́n lọ́jọ́ tóní wọ́sàtíjà tó ní islam bẹ́ẹ̀ ní ìfẹ́rọ́t wọ́tẹ̀fọ́t ibo ní islam fojúwo sí ibo wo ní islam fi ojúwo ní islam fi wo kéèyàn sàṣẹ́jù kéèyàn sọ pé ó kàn máa gbà rẹ lọ lápèjúwe àbọ̀ máa fi gbogbo ọjọ́ ayé òun ó máa fi kí ọ̀rọ̀ ojúwo ní islam fi wo àtẹni tó lè wọ̀n ní báwẹ̀ kankan àbẹni tó lè wọ̀n ní yẹn kankan àbẹni tó lè wọ̀n ní kíran kéèyàn mọ́tò sàṣètò náà kí ọ̀tọ́ máa sàṣètò ojúwe náà ní islam fi wo ẹni bàbá wa nàbí ìlàtò ṣe sàbhàtù lọ́wọ́lì alhaji Sulaiman ni wọ́n bá ojúwe lónìí ṣùgbọ́n síwájú kí asi gẹ́gẹ́ fún ọ̀gá wa bá ní mohammed ọ̀pẹ́ tí ọlọ́lọ́sọ́dọ̀ ọlọ́run bá wà máa sí àyọ̀fẹ́ o lọ́wọ́ tí ọlọ́run fi àyè sọ ní orúkọ wọn dáadáa bàbá tí ọlọ́run bá kẹ́ ọba àjẹ wọn ọlọ́run bá kọ́kọ́ àṣẹ tó ṣe fún wọn gbogbo àwọn tí wọ́n ti lọ níyàwó lọ́mọ ọlọ́run bá kẹ́ gbogbo wọn lápapọ̀ ọlọ́láhùn àwọn bàbá wa gba àwọn ojúlù wa tí wọ́n lé àwọn ọmọ ọlọ́run tí wọ́n ti sí àwọn ọmọ ọlọ́run tí wọ́n gbé sí àwọn ọmọ ọlọ́run dání ọlọ́run bá sàánú bàbá ọlọ́run bá pé wọn lórí tí wọ́n ń jẹ́ ọ̀nà láàrin ọ̀rọ̀ láàrin ààyè yìí lẹ́yìn ikú bàbá ọlọ́run tó ń fi sọ àwọn ojúlù wa tòun ní ọkọ̀ dáadáa ọlọ́run dákọ̀ gbígbó ẹ̀mí àtọ̀pọ̀lọpọ̀ bá a ti wọn pẹlẹpẹlẹ àlàáfíà tó ń tòlé ìsìn ọlọrun tí wọn dún lọ láti àárọ kùtùkùtù ọlọrun tí wọn wọn jọ láti ẹdá lẹ ọlọrun bá a mú àrùn sí bá a mú bá wọn lọ ní ọrọ lórí ilé ọkọ yìí ọlọrun bá a kó dásòfò ọlọrun bá a ní bàbá rẹ ó gbọ àwa tí ògbà náà bá a sàánú fún yín bá a jẹ tẹ bá yóò fà ọlọrun bá a rẹ ọkàn pàtàkì làwọn náà tí wọn ti kẹkọọ jáde ní àmì yìí àyíkáwọn náà wà ọlọ́lápọ̀ ìjọba bàjẹ́ láìdá ò ọlọ́láhùn ìbàlùmáà ọlọ́láhùn ọlọ́láà ọlọ́láhùn ìgbẹ́fẹ́ ìlà ìgbẹ́lá ìrọ̀lú gbogbo àwọn tí a lè sínà ọlọ́run ti wọn dé pẹ̀lú dáadáa ilé ní second lecture nínú ramadan èyí tó kú náà tí a ń fojú wò náà àti pàápàá oṣù tí a wà yìí bí ọlọ́run ti sin tó tọ́ sí ní oṣù àgbáríkà oṣù àánú ọlọ́run tó dákan èyí tí ara ń se lọ́dọ̀ náà mọ̀sí láti mọ dẹ́kọ̀ọ́ kan wa gbígbó ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara ọlọ́run kò jí ìkí wa ọ̀làlá ìrọ̀lá ọ̀. a dúpẹ́ fọ́lọ́ àwọn sásùwà tí wọ́n bá a ṣàdúrà àti nígbà bọ́ pé oṣù tá a wà yìí oṣù àdúrà ni àdúrà gbogbo wa ọlọ́run ọdún bá a gbà wọ ilé àṣẹ. ní báyìí a bàbá wa ilé àgbèyé mọ̀kábíà wọ́n fi sáwọ́tì fún gbọ̀ngbọ̀n tí ó wà lọ́wọ́ mi ṣùgbọ́n ká tún lọ rẹ̀ bàbá wa àlùmọ̀dé wọ́n ní gbogbo tí mo fi qualify bàbá wọn ní òtítọ́ wọ́n ní bàbá wa
nigbati won wa ni ipele ti awa ọmọ wẹrẹ wa lọwọ yi baba ka fanami wa ni ilu ilọrin lẹyin igba naa ni baba lọ si daarọ ti ọlọmọ ba fi aanu rẹ nipa ba wọn ti wọn fi bọ si ilẹ saudi baba lọ kẹkọọ nahan wọn ni wọn lọ daarọ pe wọn ri ilẹ saudi lẹyin igba naa ni baba wọn lọ kẹkọọ ni jamia islamiyya ni ilu madina lẹyin igba ti wọn pari bẹ ni wọn ṣe higher diploma ní orí ìyáàdì ní capital gbogbo sàmọ́dí gbàtí bàbá dé sórílẹ̀-èdè nàìjíríà wọ́n ṣe pgd ní ìlú ọ̀ṣọ́gbó lẹ́yìn ìgbà náà bàbá wa kó àwọn ọmọ wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó pọ̀ tí wọ́n jẹ́ olùkọ́ ṣùgbọ́n ní nǹkan bí ọdún méjì mẹ́ta sẹ́yìn ni bàbá wa ti rìtáyà lẹ́nu ọ̀sẹ́ ọlọ́run ọba ti ní kí wọ́n kúrò lẹ́nu ọ̀sẹ́ ìjọba abẹ́ ọlọ́run ọba àlejò ọlátọ́mọ ti rìtáyà nínú ayé ọ̀làlà káwọn ọ̀là ògùnwẹ́ta ìlà rẹ̀ ní báyìí bàbá wa ni wọ́n ń gbé máìkì fún tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ náà. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين محمد هو رسول الله ونتوب اليه ونؤمن بان فقد علي خير كله على قال في محكم الكتاب الكريم وكذلك جعلناكم امه وسطا لتكونوا شهداء للناس ويقوموا لكم شهيدا عليكم صلوات وسلام على أشرف أنبيائه ورسله الذين ترى الأمين الهادي المهتدي الذي جاء بالقرآن وحيه فاحتدى من اهتدى بأديه واعتصم من اعتصم بكتاب الذي أرسله ربه سبحانه وتعالى وعلى آله الخيار وأصحابه الذين كانوا معه ní orúkọ ọlọ́run ọba àjọ tí ayé ọba àsàkí ọ̀run àrèmọ́pọ̀ ọba àná ìjọtayé tí ń gbé ayé bọ̀ ọba òní ìgbà sílẹ̀ sí mọ́ ìtawà ń lùgbà ìwà lọ́wọ́lọ́wọ́ olùkọ́ náà ni ó máa jẹ títí di ọ̀la àdáwọn àwa ìsọ pẹ̀lú orúkọ rẹ̀ báwọn ẹni àná náà ti wá sọ pẹ̀lú orúkọ rẹ̀ tó jẹ́ sí pé wọ́n fẹ́ra ayé pé àwa náà tẹ̀lé orúkọ àwọn àbò rẹ̀ kó mọ́ka lórí èyí àti èrè ọlọ́ìjẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ ọlọ́ agbára rẹ̀ tó ti ń darí ayé àti àdámọ̀ sí àwọn òpá àtọ́jọ́ títí ní ẹ̀bọ̀ tí ó sì ní pàkàtọ́ ọlọ́run ọba àlejò ọlá pé sọ nínú ẹsẹ̀ wúrà rẹ̀ wípé bá a ti pé bá a ti ń ṣe ọ̀nà bá a sì ti mọ́ sí ẹ̀yìn la ṣe ní ìjọ àárín gbogbogbò kẹ́lẹ̀bà wà á jẹ́ ẹlẹ́rìí gbogbo ayé lápapọ̀ ẹ̀ mọ̀ ń pa àwọn ẹni ìṣáájú ẹ̀ sì mọ̀ nípa àwọn èrò ẹ̀yìn nípa tọ̀rọ̀ ọlọ́wọ́ wa àti tọ̀rọ̀ àwọn àyànfẹ́ wa tí wọ́n gbé iṣẹ́ náà lọ́wọ́ ẹ̀yẹ ní ìjọ àárín gbogbo nípa pé ẹ jẹ́ ìjọ tí yóò lò déédéé tí ò ní sí ìjọ ọlọ́wọ́ náà ìgẹ̀ rẹ̀ ó máa ní fún anájọwọ́pámọ́ aṣọ́wájú gbogbo ìran ọmọ adama pápátá ayò ọlọ́run mama abdullah ẹni tó sọ nínú ẹgbà wà rọ rẹ wípé èyí tó lóore ìdùnnú ọ̀rọ̀ ló náà lè gbogbo dọ́gbadọ́gba ìkẹ́ náà kó má pèsè orí ẹ̀ wá ìka ní gbogbo àwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ ọmọ àtàwọn ará rẹ̀ àtàwọn aya rẹ̀ àti gbogbo àwọn ará ilé rẹ̀ tí wọ́n dúró tì tí sáwọn ará ilé tí wọ́n gbé kòtò yíbo rẹ̀ pé ẹ̀jẹ̀ á máa omi tí ó jà sí tẹ́ kọ̀kọ̀ wọ́n jọ wọ́n gbà mọ́jọ kọ̀kọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wá ìka ní gbogbo àwọn ọjọ́ pa rẹ̀ náà dúdú ní funfun ni ọlọ́run kan tí ó ní tó ti ní fún wáyé lásìkò gbà tí àlẹ́
tó wá ní kí yé ti wó lápẹ́ẹ́ tí wọ́n wá ní gbàgbà látara rẹ̀. Olúwa ń tọrọ ọ̀fẹ́ fún akọ́lù sọ wá lẹ́nu ìfẹ́ kọ́ má fi dá wa náà lẹ́yìn wọn làá ṣe tọrọ báwọn ẹni àná náà ti tọrọ lọ ilé oúnjẹ fáwọn náà rí ààyè gbé agbàbà fún àṣà ọ̀nà àmọ̀ tó gbélé wọn lọ́wọ́ tí ò kán mọ́ wa lọ́wọ́ bí ò ṣe ní ká má wa náà lọ́wọ́ lágbé ọlọ́run bá lékún ìfẹ́ wọn àti gbogbo àwọn ànábí ọlọ́run àti àwọn òṣìṣẹ́ tí wọ́n ti sá gbó tí wọ́n ti pa ẹ̀gàn kó tó di pé ànábì ọmọ náà dé olúwa bá máa fẹ́ wọn bá máa bẹ̀ wọ́n o gbogbo àwọn tí a bá ti gbó báyìí náà àti kàfá wa náà ti di ara ilé ànábì muhammad oníbàmú tó ti ń fi ṣe bára ilé ànábì ní àbúlà rí nígbà tí ò gbà jẹ táwa kàfára ilé rẹ báwọn ara ilé ẹ náà sì ní àbújá yìí. Àwọn tí a ti gbó tí a ti gbó tàlẹ́bí náà wọ́n ti di ará ilé rẹ náà ní gbogbo sàábà náà ti dára ilé ànábì muhammad náà nù àná wọ́n sì ní àwọn akọ́ṣe kọ́lù já wọn lè ṣe bá nǹkan lè mọ̀ fún gbogbo ẹ̀ sí àwọn yìí ọmọ wa ní àbúrò ní ẹ̀gbọ́n wa ní ara wa ní ọkọ́lù ìdí kú lè rí bẹ́ẹ̀ ní wọ́n lè ní kọ̀kọ́ wa àti gbangba wa. Ìkẹ́ náà atọrẹ bẹ́ẹ̀ fi gbogbo àwọn afá wa pátápátá láti ní kó tibẹ̀ ti gbé débi tí yóò tọrọ gbogbo bàbá àlùbáríkà tó máa ti sọ fún àwọn bàbá wa tí wọn pè ní ádámà náà mẹjì dáhùn kánú wọn náà ní adé àpá ń bàbá abdullahi ìrọrẹ pẹlú àwa alékún ìfẹ ìdánwò àgbàbá náà bàbá wa tábìlì adábi ti adé àpá ń bàbá wa kàmọ́ ní ìdílé lọ pẹlú àwa alékún ìfẹ ìdánwò bàbá wa alánàṣẹ ti adé àpá àgbà bàbá wa mẹtàlá lílé pọ bàbá náà ti ní bàbá àlùbáríkà náà pẹlú àwa bàbá mọ́tàṣì gan wọn máa gbé ìdí òkè fún bàbá ìdílé pọ olóde sẹríà àmọ kọlọ kí ìdí lárúbáwá nìbí mo ní ọmọdé ni wọn máa bọwọ fún ara wọn ni ọlọmọba akẹgbẹ wọn lápapọ bàbá wa àpá àkúta tí a jẹ bàbá àpapọ àgbà fún bàbá wa bàbá sí ìwò olúwàbá àtàn bá gbẹmọ àgbà pàṣẹ wọn wọlé mọjì sẹsẹ tání àṣetání a máa jọ mọ ṣòwò tàbí olè mọjì ojèrè ó sì lè jẹ ojèrè àmọ kò ní kí ó mọdé ní yóò lè bá sọ bàtú náà wọn. Ìpàṣẹ wọn wọlé fọlọ́n kó bá gbogbo wa mo kí tọrọ fún àwọn àbá tí wọn ní àyè olúwa àti màpé ẹni ìpẹ́ ni wọn àwa ń gbogbo ẹni àwa ara àyànká táàpá ń sọ lẹ́ẹ̀kí kò fún bàbá ṣe kí ṣe bá dáa fún ọkọ láà ń sọ àá máa sọ bí àpò ṣe báyìí wò ṣe báyìí ká àlè ti ti hàn àwọn àwọn òṣèlú àwọn àlè yóò àwọn àbílẹ̀ wọn wọn tẹ̀lé wọn fẹ́ sọ ikú ayé àti ti àyèké àmọ̀ sísọ tá à ń sọ kò túmọ̀ sípa àmọ́ tó wọn kódà kò túmọ̀ sípa fẹ́ mọ̀ bá wọn tó tá a bá yọ láàyè sí ṣùgbọ́n sísè ojú apáta fún ayọ̀kọ́ ẹ̀ máa di ẹ̀ láti wá fún ẹ̀ àmọ́ sísọ tá à ń fi ń sọ ilé ìta ń sọ tá à bá sọ́ra dáadáa látara àwọn èyí tá à ń fi pera wá sákèsí ni pé àwọn ẹni àná ìmáàmù agbọ̀kanẹ àbọ̀ àdépa ó ní ẹ̀ẹ́fà ti rí ọ̀rọ̀ mi ó bá ti yàtọ̀ sí ọ̀rọ̀ àgàtọ̀ hámà ẹni tí ọ̀rọ̀ mi jù sẹ́yìn pàlàpàlà ẹ sì mú ọ̀rọ̀ àgàtọ̀ hámà ìmáàmù àǹbàlí ó ní mọ́mínà ilẹ̀ àwọn ọ̀pásù ọ̀gbọ̀rọ̀ ṣù ilẹ̀ àṣọ ìwà àṣà kọ̀bọ̀rọ̀ tó aṣọ ìlà kọ̀bọ̀rọ̀ sílẹ̀ kò sí nínú wa àbí kó jẹ́ sí pé a rí ẹni táwọn yìí táwọn bí ọ̀rọ̀ wa rẹ̀ yìí wọ̀n táàbí pé èyí yóò dáa èyí kò bí ẹ̀ káàtó èyí kò tá àyè yẹ wò àkọ̀bàdé tó mọ̀ nípa ìlú láyé yẹ wò rárá pàápàá ọlọ́run dá àbọ̀ rẹ̀ wò bẹ́ẹ̀ náà ni mò ń ṣàfihàn tó náà sọ irú ọ̀rọ̀ yìí gbogbo wọn pátápátá tó jẹ́ sí pé ojú kan náà ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ tí wọ́n fi gbogbo ìmọ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ wọn pé ọ̀rọ̀ àrẹ́bí muhammad kan ìdí ètò tẹ́ bá ti rọ́rọ̀ wọn bá ti tako dáná nígbà wọlé pé ìwọ ẹ tí àwọn ọba ti wá rí bá wọn tába ti wá rí ìyẹn fún àná òpin tán kọ́lẹ̀ ìwọ́n máa bàjẹ́ sọ pé wọ́n mọ̀ rí dáa wọn náà mọ̀ rí dáa ìyá ìrìn àbí mùsàfà àrẹ́bí muhammad kan á máa gbé a gbọ́dọ̀ wáyé ní ìpínlẹ̀ ìlú gbọ́dọ̀ dáadáa táwọn àjẹ tí ń jòlòló o ní wípé àbàbá yìí bóyá ní ogún nǹkan ni wọ́n ṣe níṣẹ́ ó lè jẹ́ pé mẹ́ẹ̀ẹ́dínlógún dáa mẹ́rin ọlọ́run ló pété tòṣe fún kó jẹ́ pé bíi mẹ́rin tàbí mẹ́ta wá láàyè ẹ̀ bẹ́ẹ̀ àwa sì ṣe bíi mẹ́fà gbogbo mẹ́fà ẹ̀fà ara wa pápá ńlá tí ò ní ìtumọ̀ mọ́ngò tí ò ní ní karùnún tí ò ṣe yẹ tábà tó wá mú bí tá a ti wà lọ́wọ́ ewu lù kó wọn á jẹ́ sí pẹ́ẹ́nu bí ẹ tí ò tó wá dáa ní ti wọn
ilà wà ń lá màá fàfà àbáyé ní àkàtò àtò wọlé ibú kórí tẹ́sí gbogbogbò ẹ̀ náà mo rí sálẹ̀ mọ́ nígbà ká fi ránà sí ọgbà àgbààgbà àfà tí wọ́n ti yà wọ́n tó gbọdọ̀ mọ iyì wò ní táàbù pẹ̀lú tẹ́sí gbogbo ẹ̀ náà wọ́n kò tán náà là fi ń sàdúà kan táàsí sàdúà padà fún àwọn ẹ̀kọ́ lọ́n kó bá akẹ́kọ̀ọ́ bá gẹ̀ táwọn àtẹ́fẹ́ ẹni gbọ́n bá láàyè sí ìlàwọ̀ àmọ́ fún àwọn àmọ́ là á máa tuntun á kàn máa jẹ mọ́ etí oṣù wọn lára àwọn àgbẹ̀ náà láti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàbà fi ní dídí mú báwọn àwọn náà mọ ẹ̀rọ ibi tí yẹn ti mú wá táàbà wá táàbà sọ̀rọ̀ àwọn náà fẹ́ táàbà ń ṣe ní tí ò dá àfẹ́ tẹ́lẹ̀kàkọ́ ìyẹ̀wò rẹ̀ àfẹ́ làábì mọ́ sí àwọn náà fẹ́ mọ́ tó wá ṣe ẹ̀yin ojú ètò mi ti ẹ̀wọ́ ìgbà tí bá ti rí ẹ̀yin ọ̀dọ́ báyìí gan inú mi máa dán púpọ̀ pé ojú ẹni láti máa kú sí ẹni dájúdájú àgbàfẹ́ yìí fẹ́ sí wa dáadáa fẹ́ jẹ́ ní ohun tún lè tùmọ̀ lẹ́yìn tẹ́ wà ní tẹ́ wà yìí a ní nǹkan tó a lè fẹ́ láì parí àti ọkùnrin àti òbí bí kìí ṣe ká máa fẹ́ náà bọ̀ ọlọ́run kó bá fi ṣe ẹyin dé náà kó má jẹ́ ká ṣe ìtàní rẹ̀ ti gba àtòjú òní kó fi ṣe ìbàjẹ́ o kó bá wa sàánú yín fáwọn òbí yóò kó bá lé ohun púpọ̀ àṣírí ìbùmọ́ àtọ̀yọ rẹ̀ tí wọ́n fi rè é fi gba rírì fi gbé sọ mo ti kí gbogbo àwọn àbáàdì mọ́ ti àkókò mi pàápàá mo ti sọ fún àwọn àlefa wa pé ìràdọ̀ ọlọ́ọ̀ni ní mo ti ṣe wá bí ìgbà mi ò sí rí kò yẹ kí n tó ń wá lónìí mọ́ mo ti sọ fún aláàárẹ̀ gan pé ẹni tó jẹ́ fún ìyàwó mi kó ló ti lọ ọdún wọn aláàárẹ̀ ó yẹ kí ìgbésó ti wà lọ́gbà àgbààrẹ̀ aláàárẹ̀ náà wọ́n pè ó yẹ káàtì jẹ́ ọ̀dọ̀ náà wọ́n ti má tàn wá wá bí lónìí à ti máa wọ́n sọ kó yẹ kí n tó ń wó kú yìí náà àánú ọlọ́nà là á tọ̀rọ̀ fún kó yẹ bá wọlé ọ̀rẹ́ náà gbéṣẹ́ tí mo gbé tí mo wá bí tí mo parí ìpín pé jẹ́ kọ́ lọ́wọ́ àtìpàṣẹ rẹ̀ ti tẹ̀ tí bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́bí mi ọlọ́run ṣe tẹ́lẹ̀ àmì gàgà nítorí èmi ni mo mọ ipò tí bàbá ẹni tó kú yìí wà sí mi tó ṣe mọ́mi ó yẹ kí n ti jí délé bílẹ̀ tí mo fi ń bọ́ tí n bẹ́ sọ́nà ṣùgbọ́n pa kí ẹ̀yìn ilé ìtawà mí náà ó yẹ ti mo tẹ gbà pé kí rédíò ti wà lọ bá lóò pẹ̀fẹ́ iṣẹ́ náà sí lára sàlámù láláì kò ní gba àkókò tó rí ìdílé táìmù bàbá kò ní bá lò ẹ̀yìn ọ̀dà méjì pẹ̀lú àtìtì ànágbọ̀n a sì láàyè láti fi àwọn bí ìbéèrè ní ìbéèrè tó ti bá lè lọ ìní fẹ́ pẹ́ mo fẹ́ lọ síbẹ̀ tó tí wọ́n pè wá fún mi pé mọ́ṣíkẹ́lá láàrin àtàkùnrin tó wà lè rà àṣẹ ètò àti àṣẹ ìjọ kí wọ́n jẹ́ aláṣẹ ìjọ kí wọ́n sì jẹ́ aláṣẹ ìjọ èyí náà ni kan tí wọ́n fi nígbà tí ọlọ́wọ́ bá lè sọlá tí ó sì sọ fún wa nínú àdùkúra mi tó sọ fún wa pé aláàtá nìlò ẹnìlò ó wà parábolẹ̀ tàbọ̀ à ọlọ́ọ̀ni ẹ máa ṣe ní ìyàgbẹ́ déédéé gan ni ó yà á mọ̀ pé nítorí pé ẹ̀yìn lẹ́ ń pọnú ọlọ́ọ̀ ẹ̀yìn lẹ́ dọ́lọ́ ẹlẹ́dàá yìí mọ̀ ọlọ́ọ̀ni bá ìdúlé yẹn gan la fi kì í ṣe ìjọ àárín gbọ̀ngàn ẹ̀yìn ní ìjọ àárín gbọ̀ngàn fẹ́ẹ̀ bá jẹ́ ẹlẹ́rìí fún gbogbo ayé lápapọ̀ kánàbí ló wá jẹ́ lẹ́rìí kan pé àwọn ẹjọ́ mi ni ó ẹ̀yìn lẹ́yìn tó ṣe àlùbá ni ló ń bẹ̀ ọ́ sátọ̀bákárà àyà wa ń fọ́ títírì rẹ̀ ni ó ń bẹ̀ tó bá wá wà láàrin àmẹ́ni náà wọ́n tún máa yà wọ́n pé ètò dáa lónú ọ̀rọ̀ náà ni tó bá wà láàrin gbogbo tí ò lọ wá ní pé àfẹ́ aláṣẹ ètò àfẹ́ aláṣẹ ìjọ èrè yìí náà ni nǹkan tí wọ́n ń pè àwọn táàfi ní kẹ́sí pé àá ṣe kọjá àlà táwa mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ ẹni tó gbà wá báwo ló ṣe sí tó torí báwọn lò ànábẹ̀wà kọ́mọ̀ nígbà tí yóò fi gba ẹ̀sìn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó jẹ́sí pé gbogbo àwọn aráalé rẹ títí tá a bá rí ìwòónú tàbí sí ayé àdúgbò ń bá wọn bára pàyà kí àti bá gbogbo àpá níbi ẹsẹ ti bàjẹ kódà kò kúrò láàrin àpá níbi rẹ ni à ń ti yà tó bá jẹ fún àjẹsẹ kò ní bẹrẹ ó ti tìpá ìkòkò ó ti yọ jáde táwọn òṣù wa jẹ láti ìtawà fífẹ wọn ọgbọn wọn kó àjọjọ bá wọn ṣe táàjọjọ mọ àpárá ńlá táàjọjọ mọ àbá wọn ṣe ni alẹ́ yóò kú òun náà fámìlì rẹ ní bàbá rẹ gà tí bá rí pàtà sí ọlọ́ọ̀dún èyí ṣàlàṣe tẹ́yà máa fi wọ́n mọ̀ ká àwọn òṣèpá wa tó wọ́n ṣe náà ni eléyìí ló fi jẹ́ ká lè mọ̀ pé ẹ̀sìn islam
ẹsẹ̀ egu tí ó ní òpó ni kìí ṣe àárẹ̀ ìsá. Ìṣòro tí a bá pàdé pàápàá jùlọ ẹ̀yìn ènìyàn ní àwùjọ tí a wà níbi tí a wà lọ́dọ̀ wà yìí, gẹ́gẹ́ bí àwọn afá wa bí wọ́n ṣe ń pè wá fún àkíyèsí, ó dàbí ètò wọn ní tí ó pa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà wọn. Òun náà ni pé àìgbàgbọ́ yé tó tàbí àìkọ́ ẹ̀kọ́ níbi tí a lè mọ ìyàtọ̀ tí ó mọ láàrin gbogbo ibi tí àwọn ìdájọ́ àti òfin ẹ̀sìn wa tí ó ti wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Darí ọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan tí ó ṣe ó mẹ́nu bá dín sí àfẹ́fẹ́ hápá kan ń gbé àwọn sàhábà kan tí wọ́n wá sí ilé ààrẹ mahama. Wọ́n wá bí ìyáwó ara ìsàlérè pé báwo ànábì tí ẹ ti ṣe máa ṣe ẹsẹ̀ rẹ̀ nígbà tí ìyáwó wá rí báyìí lè ṣe bá ìka tó tó wá sí wọ́n wá rí pa ṣé bá ànábì tí ẹ ti ṣe máa ṣe lóore. Ọ̀kan nínú wọn bá ń bá gbogbo olú mi ní fi máa sùn ìní fi máa ṣe náà fìlà ìní sùn pápá ìlú ìmọ̀ láti kò sànàbí sàǹsùn ó fẹ́ jẹ́ ànábì lọ́kọ́ wọn kò sànàbí sùn òun ò ní ṣe bá tiẹ̀. Ẹni kejì ní sànàbí tó kó ìyàwó ní ọdún ilé yìí èmi tèmi èmi tèmi ta fífi tèmi fẹ́yàwó pápá ìní kéde máa ráàyè para mi fún ọlọ́run pátápátá láti lè ṣe é kó dára ní ṣe tí ò dáwọ́ àyíkò lóró tó mọ̀ sí. Ẹni kẹta ní èrò máa gbà àwẹ̀ sáá ní gbogbo ọjọ́ ayé mi kò tí ẹ̀ ní ìjọsàn yàtọ̀ sí ramadana àbí ọ̀kan kò máa gbà sáá ni bàtàmì ẹni ní ló bá gbọ́ bẹ́ẹ̀ lànà lè fọ́sọ́rọ́ nígbà ìlú bá pé gbogbo àwọn sàábà rẹ̀ ní bá láàrin àjọ pé kí ló ṣe ìwẹ̀ yìí yẹn yóò fẹ́fẹ́ ọ fẹ́fẹ́ mọ̀ yọ̀ sọ́jọ́ sọ̀rọ̀ ẹni tí ẹ tẹ̀lé yìí o. Èmi máa gbà àwẹ̀ èmi sì máa jọ̀sàn èmi máa ṣe náfírà lóru èmi sì máa sàn mo sì ní àwọn obìnrin tèmi máa bá ṣàṣepọ̀. Tẹ́ bá wá ti lè sọ pé èyí tí ì ṣe wò tó àmọ́ lọ́dún wá sùnẹ̀tì pàlẹ́ ìsàmìlẹ́ tó bá ti ṣubú wò tó ní ibi eré tí mo ṣe ìṣọ̀mọ̀lẹ́yìn mi pé kí èpè ìlànà mi fún un ìṣọ̀mọ̀lẹ́yìn mi ni mọ̀ táfìrí pé a ṣe jù gbogbo ọlọ́run fẹ́ a ṣe jù rárá bíi tí wò kí ọmọ ìfà ìlànà gbọ́dọ̀ àti ti àlẹ́ mahama. Níbi àwọn aláṣẹ́jù táàtì rí láàtì rí nínú àwọn tí a jẹ́ àwọn táǹgbẹ́ra wa lọ́mọ ìyá tẹ́lẹ̀ ìlànà ìsìláàmù tí wọ́n tó jẹ́ sí pé wọ́n bọ̀rọ̀ níbi wípé àwọn tí a bá na bí lòpà wọ́n ń ṣe wọ́n bọ́ ṣe é sí ìṣojú. Wọ́n ti fi rí olóyè sáwà ńlẹ̀ wọn ní gbógun tì hàn gbogbo iná ilẹ̀ ti bọ́ àwọn àtọ̀ oríṣiríṣi bí aṣiṣẹ́ ìnà ọ̀tún máa ń bí aṣiṣẹ́ bó ṣe ń lọ náà níbi tí wọ́n ti ń bá gbogbo àwọn wàhálà wọ̀nyí tí wọ́n ti ń bá àwọn àṣejù wọ̀nyí tí wọ́n ti ń bá a bọ̀. Tabájá díwọ̀n aláṣẹ ètò lọ́dọ̀ wa ní tó gbáàyè bí ó ṣe rẹ̀ ṣùgbọ́n àṣe ìpìlẹ̀ fún wa fẹ́ dàbí èpè afẹ́ fi fọ́ lákòókò báyìí lónìí tó jẹ́ sí pé irúfẹ́ àwọn èèyàn wọn ó ṣeé ṣe kó kúkú mú wọn kú nínú ìjọ mùsùlùmí pátápátá nígbà tó bá fi yí pé mùsùlùmí tí bàbá gbogbo ti mùsùlùmí ẹ tó fi máa fẹ́ sọ wọ́n di nǹkan míì tí kì í ṣe ara rẹ̀ ìgbẹ̀lẹ̀ àti níbi àti ń pàpàrà kólé ẹ̀rọ ìṣòro kan ní sẹ́yìn náà ní ìsìláàmù olùyẹrẹtì tí wọ́n ti sọ sí àwọn ọ̀rọ̀ ẹ̀ láti mú ara wọn tẹ́ pé nípa wàhálì àbí àwọn afínú yìí àbí àwọn mọ́tà sílẹ̀ ní àbá àwọn ẹ̀kọ́ lórí àgbogbo wọn ni ó jẹ́ pé tóbi ní ìgbà tí àwọn àbá pé níwọ̀n àbá nínú àwọn tí wọ́n pè ní alùsùnà wà ní jàmọ́ à wọ́n dà wọ́n sí bí ìpele márùn-ún wípé àwọn alákọ̀ọ́kọ́ wọn ni pàṣẹwàá rẹ̀ àárọ̀ pé àwọn tí wọ́n bá yẹn bí lògbà tí wọ́n gbó gan mí ní àlèṣà tí wọ́n bí tí wọ́n láàyè kankan gan wípé àwọn nǹkan làá máa pè ní alùsùnà wà ní jàmọ́ à àwọn ẹ̀fẹ́ náà fi kàn kàn ní ẹ̀ẹ́dẹ́ ìnáwó jàmọ́ àtọ̀.
ayimatu ulama hi mutaidi won ni awon to je pe won ti ra pa won gbeyanju lori oro ese olo ati lana na ko fun mo se ba ti sise lo san ati lu ti ati si bi ora re mo mo se pe bi won na ga ni a ma pe ni usuna awon le tori pe ati si na pe wa lori wi pe eni to ba gbeyanju to ba bo didi ami ni wa ipe oro orun ni won ba mo se ti an si to po lorun ti so ba le mo mo ti se a le se na la ma je mo pe patapata a wa balance la ni mo ta ku ni pe awon yi si ka ka lo ju ka na na ni mo wa se a wa ni a wo la n pe ni a le se na a wo la n se pe ni a le se na wa le ja ma ti a le mo mo ni le la ti a na ti ti do ni ko se ba to ko ma be títí dálé kí a mọ̀ fi dìde irú àwọn táàrí àdìsá láàmú ẹ̀gbọ́n ìyá rẹ̀ ọlọ́run pẹ̀lú nínú àlùkò ní pé ẹ̀yẹ tá a fún níwé òfin ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́dún ẹgbọ́n sì àṣẹjù lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí o tí ìbá ṣe fọ́dọ̀ bí i tí ọlọ́run gbé kalẹ̀ fún ẹyí ẹ máa wo ní sọ ọmọ amọ́lé àmọ̀tẹ́ ìwé ìlú ọkọ o ẹrú ọlọ́run ni torí pé wọ́n náà fẹ́ ìsàn ọmọ amọ́lé àmọ́ wọ́n ti gbé àwọn ìlànà wọ̀nyí tí wọ́n ti gbé kalẹ̀ fún wa táà sì gbọ́dọ̀ máa gbìyànjú láti lè sọ díẹ̀ díẹ̀. Tí àfiní jẹ́ aláṣejù a gbọ́dọ̀ ní àkíyèsí lórí wípé báwo là á sì bá gbà láwùjọ tá a wà tó jẹ́ tí wọ́n bá gbé tó bá ti fi tí òfin ní kò gbọ́dọ̀ lé ju kò sì gbọ́dọ̀ dé ju lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa láti lè pépè lè mọ̀ wà lánàá a gbọ́dọ̀ mọ àwọn ìwọ̀n ẹ̀sìn báwọn àtàrà bí wọ́n ti ṣeṣe ni wọ́n pè ní fífú ilẹ̀ ọ̀dàwì yáàtù a gbọ́dọ̀ ló dọ́gbadọ́gba àárín wípé ọ̀nà pé alìmọ̀síla àti alìmọ̀síla pé lè mọ̀ akáàtù ìmọ̀síla àti ìdí ààyè alebo sidato alemo akadu lemo silato aja aye lasiko awon aye kan te no ba pe inu to si lani abe ileni eyan le ma se kankan niru ita n ti lo e ma wo nigba ti en baba wa ti fi esin lole lati gba won ti pa bo egun omo wa ti n bo neta ti e si ti balaga se mo wa mo pe owo ni o wa ni ori won mo pe owo ni o wa gbogbo sí dátù mọ àkàtù lè mọ sí dátù mọ àwọn ọmọ àgbẹta bá láà kọ kí ní ilẹ̀ fún abá àkọsọ fún wèrè wèrè yóò ní ọmọ àyẹ ẹwùjọ tí wọn ti ń bá bọ̀ pẹ̀lú ọlọ́run tó wá wí pé àwọn làtọ̀ mọ́ lọ́rọ̀ ọkọ̀ bí wọn làwọn ọmọ wọn tó ń bọ̀ tọ́sà ó di di ẹ̀sìn máa ń gbé lé ni tí àwọn wá náà gbé gbà náà lọ́wọ́ bá wọn kò ní ṣe é ṣe kò ní fẹsẹ̀ mọ́lẹ̀ ọlọ́run máa jẹ bí jẹun tó ń wàhálà lórí ẹbọ tí wọn ti ń sa ẹni ti pọ́ lórí ẹ̀ táwọn mọ̀ tí wọn kàtẹ́ rọra mọ̀ mọ́ ẹlòmíì dá láàárín ara ẹlòmíì dá láàmú jẹjẹ ẹlòmíì ti kú wọn máa ní òdà torí pé wọn ní òwò ọkùnrin ó bẹ̀rẹ̀ látòrí orúkọ sórí ìdodo ó gbọ́ ọmọ wa ní nǹkan ẹ̀ka sáwà àwọn àti torí àwa nìkan àlùmọ̀ wa
ni baba mo a ni ba wu yo mo wo je omo mo mo lu amaba a gboro balance ni a si gbo nkan ti jade ni so pelopo won na wa gba mo awon ti wa bo ni kan ba ni yan na lo ni do won lu bi e se ba lo ni ngba ti gbo ru awon won yi ta ri se yi ni ka la awon mu ti sa ma bo gbo ti sa pata pata ti sa olopo ni ka ni ma bo ta di me sa ni wa ma bo gbo ru awon iṣẹ́ tí ṣe ṣe kékeré ní táwọn kan ṣe nígbà tí gbogbo àwọn tí sàmú àbọ̀ pátápátá ní gbogbo wáyé káwọn ìlànà ọlọ́pàá máa bọ̀ káwọn akéwà gbogbo ìhàpọ̀ islamu ìgbà àríwá dáa tó bá a ní ìgbà àkàrà rẹ muhammad olùmọ̀ tààdà máa lọ pàtàkì àkàwọ́ bí amina makara tí a bá ti di gbé ìdí àwọn ẹjọ́ kan ọkàn rí ó balẹ̀ fún wò ní ilé tèlé lórí a lè máa lórí àwùjọ ẹgbẹ́ àwọn á ní wàhálà ní kọ́lẹ́jì àbí máa ti jẹ́ gbà wọ́n àbẹ́gbẹ́ pé mo àbúdá wà sí láàmú ìṣèlú a gbọ́dọ̀ ṣàṣejù a sì gbọ́dọ̀ ṣàṣe a sì gbọ́dọ̀ ṣàṣe ètò àádọ́ láàrin gbogbo ní àwa mùsùlùmí nínú àwọn tá a fi ní ṣàṣejù tó bá jẹ́ sí wípé ibẹ̀ tá a ń lọ nírú àwọn wọ̀nyí irú èmi yìí bí ẹnì kan fúnra mi tó bá bá fún ìgbàgbọ́ rẹ̀ bá mọ̀ sí ilé ìyàwó òbí mi ló lè kọ́ tọ́lọ́ sí mọ̀ pé mo pàbọ́ níwájú àmọ́ tó bá bá máa fi ṣe àpèjúwe ni tá a bá ní gbogbo ọmọ mùsùlùmí gbogbo ọmọ apápátá tí wọ́n jẹ́ ìrìn fún ìtura ìgbẹ́ mọ́ lórí kọ́ọ̀bù láwùjọ àti inú ilé wo ti dá dé bẹ́ẹ̀ àti ìléṣẹ́ tí wọ́n máa ṣe agbára wo ò sì ti gbà a sì ní ìdí a ní ìdí ká ní dọ́pọ̀ a ní ìdí ká ní àwọn tí ó ti kẹ́kọ̀ọ́ lọ́ọ̀sì ta ní ìdí ń bẹ̀ tí wọ́n bá bá ti kó ní gbà bẹ̀ agbára wo ò tí ká àti ìsí láàyè àti ìrí bẹ̀ mo ní ọ̀rẹ́ kábọ̀ ara wo ìyá ọmọ ìfẹ́yìn ni àwa lé ọdún ní láti sọ ní ìyàwó rárá rẹ yóò wà dáni yóò dá lóúnjẹ fún ọ wá lóò pọ mọ lọ nígbà tí ó dọ̀ síbi ó bá tó bóyá nàmbà fọ́ọ̀ ló wà nígbà tí ó ti di ọ̀sán ó sì ti di agbóríjì àkọsí ìlú wọn àsìkò wọn sì ń gbé fáyẹ sí wọn sì ń gbé báyìí ẹ̀pọ̀ lẹ́yìn tí mo fẹ́ lòlú lẹ́yìn pé pápọ̀ padà yìí lẹ́yìn wọn ni tẹni tí ń bẹ náà tó ní pé ẹni tó lọ sọ olùkẹ́ kọ́ọ̀bù ni òye wọn ó yẹ fáìlì yẹn wọn sì pa nígbà tá a léèyàn bẹ́ẹ̀ wọ́n ti jẹ́ bùsùn ìtàkùn ká nígbà tá a léèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ sílé ọdún owó mọ́yà àgbọ́dọ̀ ṣàṣe àgbọ́dọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí ká àkọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ àgbọ́ yí ẹ̀yẹ ọ̀rọ̀ ẹ̀sìn wa lálàfọ́ ọlọ́ ẹ̀wọ̀n nígbà tí a rí káàrọ̀ wọ ọgbà ọ̀rọ̀ ọ̀kan ní sóràtò káàfì ìrìnàjò ó ní pàtó náà sọ fún ọ̀rọ̀ àrẹ́bì ọmọ akéwò rẹ yusa ọmọ ńlọ ọwọ àrùn ọwọ ọkọ ojú omi kan nínú ọkọ ojú omi nígbà kó ọmọ ẹlọ lójú ọdọ lèyí nínú bá bẹrẹ sí ìlú ọkọ ó sàmì sí ìlú láàyè láti lè pàlàyé kó kí ní sùgbọn gbọ yìí àwọn afáwa ló mọ ìwé ó bẹrẹ sí nípa ọkọ ìjẹ ó láàyè ó bọ lẹẹkejì ó tún dé ìmọtẹ ìta yòókù ni òde sùn kí ni bíbélì ń ṣe ìfilú sí nígbà ń pè ní mo fún ìdá pẹ̀lú akásù lémo sí àtúndà ẹ̀rù ìjẹ́rò torí tó bá jásí pé ibi ìrò bá lu ọkọ̀ ọjọ́ náà lọ ni ajẹni nípa kan ń bẹ tó ṣe pé gbogbo tó bá ti dá tó dá abẹ́ àpòwò kápá ẹni tó láṣẹ lọ ìjà àgbàdé tó wà sọ́ra yóò wá gbà wọn lọ. ṣùgbọ́n ààyè fíntì tó ti rọra fi sí ilé yóò gbàgbọ́ pé kọ́lá wa àpò tó bá tì ibi ìlú ọkọ̀ lóòótọ́ lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe pé ọkọ̀ jẹ́ ó fi dáàbò bó bọ́jọ́ ọ̀la kó lè ba àwúlò tó fẹ́ẹ́ ti pẹ́ ni. àwọn náà táwọn àbá máa ṣe àwọn nǹkan kan kọ́nìkan kan ní tẹ́pá kan máa ṣe gbanda lásán àmọ́ sunsun àmọ́ àfi mọ́ bẹ́tà ìbò àmọ́ ronú dáadáa nígbà tó borí àwọn lásán ìlà àfi mọ́ ṣe láwùjọ tá a bá ara wa táàbì nípa wa lóò akànpọ̀ ní ipò àwọn tí àgbàrá òjò ní a tó gbégbé ewúrẹ́ tó gbégbé àgbọ̀ntà tó gbógbó ẹ̀rọ tó gbégbé yẹn gbogbo ẹ̀ wá ń rọ̀fọ̀ láàbù gbàgbọ́ yé a ní ìdí ẹ̀ gbé tábàlà mọ̀ sí. a gbọ́dọ̀ máa fi wọn oṣù wọn
bí a ṣe bá àwọn tí àjọjọ ń gbé ní àwùjọ sáàjọjọ lè. Nírúfẹ́ bẹ́ẹ̀. Lásìkò ìgbà kan tí àríwá kọ́mọ̀ tó fẹ́ lọ sí nígbà tó kọjá tí ó máa lọ sí máa kà. Wọ́n wá dé nìkan, wọ́n já mo sáré ká náà rí owó ọlé lójú ọ̀nà ìdókòwò tí mo fẹ́ yọ dípò nígbà tí ó rí tó kọ̀kọ́ lẹ́yìn kan lọ sọ́ọ̀mù mọ́ta pé ó lè máa dùn gbé lẹ̀ tẹ́lẹ̀ àwọn ará mọ́ta ń ṣe tí òṣèlú wa dé bá àrẹ kọ̀ọ̀kan mọ́ wípé àdúgbò àwọn ti ẹsẹ̀ pa ẹni sáná bí ìrẹ́ lásán ìlú ni. Nígbà tó wọ́n lájà yẹn wọ́n ṣe àwọn òfin kan ọ̀pọ̀lọpọ̀ yín náà ni ó ti mọ̀ wípé ká náà rí owó máa wà mọ́ kó máa kó padà síbẹ̀ nígbà tí ń ti ń pọ̀ ní wá tó bá lọ́dún mẹ́ẹ̀lẹ́. Wọ́n ti tún àwọn àgbémẹ́ǹtì tí wọ́n kọ́ lẹ́ẹ̀lẹ́ òun ni wípé tí ọmọlẹ́yìn ànábì bá sá lọ sọ́dún wọn kèfùrí àwọn lẹ́tọ̀ láti gbà á ṣùgbọ́n tí àwọn ọmọlẹ́yìn kèfùrí tí a bá sá tí a bá wá sọ́dọ̀ ànábì ànábì ń lè wọ́n sí. Ọ̀rọ̀ yìí gbúra bóyá yorùbá bóyá yorùbá mi dá bóyá pùsì ńlá àdéhùn tó fi làjà tí ìjà òfin ní ìṣẹlẹ̀ mọ́ ńlá ara mọ́ta mọ́jẹ̀ mọ́ wọn ní tó bá ti rí ara mọ́ta tó bá sásọ́dọ̀ rẹ̀ wọ́n ní kúláàsì káde ní olè padà sọ́dọ̀ àwọn ọ̀rọ̀ pé ṣùgbọ́n tí ara àwọn bá tí ọmọlẹ́yìn ànábì bá sá tó bá sáwọn àwọn lẹ́tọ̀ọ́ láti gbà ànábì fara mọ́ àwọn sábà fẹ́ máa bínú lórí ọ̀rẹ́ wípé irúgbìn àdòsí náà nà tọ́ fara wá bá sáwádọ̀ tí ẹ̀yìn ó gbà á ṣùgbọ́n tí tẹ́jọ́ yín bá fẹ́rọ̀ àwọn ògbọ́dọ̀ gbà á inú bí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rúfẹ́ káàmì ẹbí tó wá fi yíyàn sa àwọn ọmọlẹ́yìn rẹ̀ wípé ṣe rí èyí tí ń gbẹ lọ́dọ̀ wa níyìí tó bá sá lọ tó bá sá lọ sọ́ọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí sára wa lágàbà gbèmí ni ẹtí ó mọ̀ lẹ́tọ́ àrùn àtàtà tó bá nǹkan wọn ní omi ní sá lọ sọ́ọ̀. Ṣùgbọ́n ara wọn tó bá wá sá sábẹ́ àpótí àti bá sá wá lọ́dọ̀ wa níbi ó ti ṣe tán a kó láṣojú náà nù. Àwọn ti fi tá a fẹ́ fi iye dáàtì láyé pé ẹ̀sìn lọ ní ìlànà ọ̀fọ́mọ̀ yóò máa wà àti dáṣojú tó pé information ti máa ń lọ láàrin wọn lọ. Àmọ́ nípa fojú ta ojú mọ́ kókó ti fẹ́ lágbárí wa wò yóò pé ọ̀rọ̀ yìí ìpín àbòsí ìpín tí ò dáa ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìpín tó padà lóore ló padà já sí fún mùsùlùmí. Àwa mùsùlùmí a gbọ́dọ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹni tí ò bá gbọ̀ kò lè ṣe tí ò bá yé sí. A nílò láti máa lé fún àgbọ́yé lórí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn wa dáadáa. Tí a bá rí wípé àwọn nǹkan bíi méjì àbí bíi mélòó kan tí a bá forí gbára wọn papọ̀ bóyá ìnira ni èyí tó bá lágbára jù nínú méjèèjì làáwì tó bá lágbára jù lákọ̀ọ́kọ́ mójútó náà èyí tó bá fi yéjì èyí tó kàn wá pé tó láàsì àforí àpọ̀ àwọn aṣègùn ẹ̀sìn tá a bá láà ń ṣe gbogbo ẹ̀ à ń bàjẹ́ o. Ibi tá a lè ṣe kọ́mọ́jì àti bẹ́ẹ̀ tá a bá rí wo àwọn nǹkan wọ̀nyí ni tó fọ́ a fẹ́ máa fa àṣeyọ lọ́pọ̀lọpọ̀ ọlọ́run tó là wá wàhálà yìí ní pàápàá lórí àwa tá à ń kẹ́kọ̀ọ́ pé tá a fẹ́ máa rí aláṣẹ má kò rí aláṣẹ ìgbà aláṣẹ ìtò tá a náà mọ̀ ni pé òṣèṣẹ́ là ń sọ aláṣẹ ìtò láwùjọ wa ni aláṣẹ ìtò wa pọ̀ ni àwọn ní wọ́n pọ̀ jù ní nọ́mbà. Ṣùgbọ́n àwọn aláṣẹ ìgbé ní tẹ́tẹ́ wá ń bẹ ní wàhálà wa yan wàá fẹ́ dí àrùn a wà á béèrè ní bàbá wa máa kó omi kan bóyá ní tí ó lè bá wa rí tó gbóló tó lè bá mi tó ṣe ó máa wà rẹ̀ wọ́n lọ́ wà kan jẹ́ ilẹ̀ yorùbá ọmọdé wa ní tí máa tí wọ́n ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà ni wọ́n á máa rọ̀rọ̀ rẹ̀ kà ó wá wọ́n náà títí ó sáré òfin táwọn àgbàlagbà kankan wà lóòlù kan ńlọ máa pa àwọn ẹbí ìdí ẹ wọn lẹ́yìn kan wá gbé ó wá gbé òbí ti ẹ àmọ́ bí ìdíjú pàápàá ní o wá gbé sábà má bì kan ní màbá sókè lẹ́yìn nígbà tí wàá sí lẹ́yìn wọn nígbà tí ó wà yín wá ní ó wá ní òfẹ́ ṣe ìdánwò fún àpòjù nàìjíríà ó ní ìtàwọn ò lò owó ìlú lọ bá ń bẹ ẹran kan wá àmọ́ ẹran tí wọ́n wá fún òun okùn tó ṣe pé ọkà àmàlà ni wọ́n fi kú ni wọ́n fi bá mọ̀ wá wọ́n láwọn èèyàn wá dà òkùn tí wọ́n fi mú ẹran wá ni wọ́n ti mú àmàlà ni wọ́n fi mú ni wọ́n fi kọ́ ọkùn rẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí dà àmì títí wọ́n lọ́ọ́ hálà dé bá a ká lùkú ṣe dé wọ́n dà mú gbogbo àtọkọ́dé àgbà bá mọ̀ dà mú
ilé ọ̀fàrún ilé ìpínlẹ̀ lè jáde ìgbìmọ̀ ti bẹ̀rẹ̀ sí sí ní pé kí ẹ ti ń gbà gbogbo ìrámọ̀ àláwọ̀ tó kéré jà máa ní torí ìmíràn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí wọn ní òsì tí mo ń bí aṣẹ yìí káwọn a máa sọ fún wa fúnra àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ó pé kò ṣe ní jẹjẹ máa ìpínlẹ̀ ní ṣe àbúrò yìí náà ìpínlẹ̀ ní ṣe ní abẹ́lẹ̀ ṣe rè ẹ mọ sẹ́ǹsì alukurani gan an kúkú pè á kọ́lọ̀ ọ̀gá sọ tàbí sọ́kò sábàrì wo kùránì onífẹ̀sán kúrátì tàwọ̀bà ọlọ́ọ̀ni wasaabi kúnlẹ̀ awọ ẹ̀lúná kúnlẹ̀ mọ̀hájírí ni wàlá ń sọ àwọn ẹni ìsáájú ti lọ nínú àwọn tí ń ṣe ìjẹ́ra kàkà àwọn àǹsọ̀ kí o mọ̀ sáájú àlẹ́ ti pọ̀ tó ń jọ́ náà lọ tí a bá pé yá máa sára làǹsọ̀ àwọn àǹsọ̀ ló sì mara wọn ṣéjì ẹ máa wà lójú àlẹ́ àbí èṣù lójú àlẹ́ ẹ bá sọ pé tọ́ pé dìbò ìlú ẹni wáyé òsì jẹ́ máa dé gbóró gbé ní ilé ìlú lẹ́gà tí ọba ni yá máa sára la àlẹ́ ìgbà máa pé yá máa sára la àǹsọ̀ àkókò yòókù tí sì ṣe ara àǹsọ̀ fún wa ní ó sì nà ló wọ́n sì bá sì sára wọn wọ́n sì dára wọn tí ò tí ì sí lójú àlẹ́ ìlú àdísì tó tọ́ka sọ á lè sọ́fà wọ́n wà tó jẹ́ sí pé wọ́n máa gbé mọ́ṣáláṣí kò bá ṣe ń bẹ̀ gba tí wọ́n lò tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ń dá wàhálà rẹ̀ ń wò àwọn tí rà fi ń tọ́ka sí onímọ̀ àtọ́ka sí gbogbo àwọn tí ẹ mo fẹ́ mọ̀ pé kí ń dá wàhálà sí àtẹ̀jíṣẹ́ ló lẹ́tí lè jì wá ní gbogbo tí rà fẹ́ ó ti wá gan lẹ́tí tíra lẹ́tí lè jì wá sísàn ilẹ̀ rẹ̀ tẹ bá fẹ́ máa rí gẹ́gẹ́ ẹni kí o máa gbé tíra àtàwọn tí wọ́n ti lọ látẹ̀yìn wá tí wọ́n bá ń rí ẹni wo wọ́n mú wá wọ́n ní rí làwọn àjọ bá ṣẹ̀ṣẹ̀ wọ́n lọ gbọ́ àwọn tó wọ́n lóhùn ni wọ́n á bẹ̀rẹ̀ oríṣiríṣi nípa àwọn oṣù kan gbogbo wàhálà à ń bẹ lọ́wọ́ bá a ló fúnlẹ̀ sí ní sọ́ọ́dí àdéjọ́ àkọ́lù tó bá dáàbò rẹ̀ ó bá fi sọ́ẹ̀ sọ ó bá pẹ̀lú ọkọ́mọ̀já burú ìṣẹ̀lẹ̀ nípa àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ̀nà ń gbà tí àwọn ń gbé bóyá súnlẹ̀ làwọn ń gbà lọ́wọ́lọ́wọ́ olú sí fatua fi gbogbo oṣù gbogbo lè láyé ààrẹ gbogbo oṣù lórí ìbí tá a bí ìbò ẹ má bẹ̀rù àtẹ̀kọ́ sàwọn ní ẹfà àwọn tí wọ́n ṣe ẹ̀jẹ̀ máa ń ṣekọ̀ ìbò ẹ̀fín ẹ̀ lẹ́yìn ẹ̀wọ̀ ọmọ mi sí nínú òwò àmì olú sí fatua pé ó bá pọ̀ jù wá lọ á lè ṣe wà ìjà máa ní gbogbo oṣù lẹ́sà orí àríyá rà lórí mi a sì ní ìpìlẹ̀ ní àgbọ̀dọ̀ mi táwọn ẹbí sọ sí inú gbogbo ọsàn abájọ ẹsẹ kẹtù ẹfin alẹẹlẹ àmọ náà fún ẹbí sọ yẹn gbọ ọrọ àwọn àti ọba fẹ mọ ẹsà sí ti ọba fẹ fàṣẹ ìdùkọ tí wọn fẹ ṣàṣẹ tí wọn rí òdodo tí wọn á fún fààyè gba nǹkan tí ó jẹ òótọ àti ìmọlẹ ti ọlọrun àti tí ààrẹ kọkọmọ tó pè wá fún àkíyèsí rẹ nípa ní gbogbo irú àwọn nǹkan wọ̀nyí tá a bá lè yí wò nínú àwọn fíkì ò lè mọ̀ wà zánà tá a mọ̀ pé ká máa mọ̀ sùnmọ̀ káwà ló mọ̀ ṣe mọ̀ kọ́rọ̀ náà pẹ̀lú ká lè ba àbágbà nínú ẹ̀ ẹ̀mọ gbogbo àwọn ilé ìlú wa dáadáa láwùjọ wa ní ilé kí inú ta yìí ni wípé ká máa wò bá àti máa ṣe àárẹ̀ ìparí ọdún tá a máa ṣe tá a máa ṣe ẹni ọ̀gbìn ya tá a máa ṣe lóòótọ́ léwu gan téèyàn ó rí i pé ó gbọ́ ẹ̀rọ ni láti lè ṣe mo sì ní ọlọ́dún méjì báwa mo sì lè ṣe ọdún iléyà àtọ́jú ìṣúná àrùn ẹ wá máa lọ ọ̀pọ̀ àsìkò tí ẹni òkè bá rẹ ẹni pé ilé ní pé sójọ lórí ìyá lórí ìgbòho ìjọba àwọn ẹ̀rọ ṣẹ́ẹ̀tì mọ̀ pé ìgbàtí wọlé wa ọdún ti di mẹ́ta ó dà gbogbo àwọn òbí ọmọ wa mo rà sọ ìtumọ̀ mọ́ ìgbà ìlú àpẹẹrẹ ọmọ ọlọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe dáa ní ìsinmi pé bóyá ní ìtumọ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ máa gba wáyé ìparí ọdún ṣe
mọ́tà bàbá mọ̀ ọ́ sí dáadáa mọ́ ò lè jẹ́ àti ó sì bí a lè. Àwọn anílé pàpà àkàmọ́ fún àti mọ̀ ọ́ sí ìgbé ni pé a gbọ́dọ̀ sàṣẹ ìlú tàbá fẹ́ ṣe fún ẹ̀pá fẹ́ rí àkànṣe ẹ̀ lè bí àlè tàbá kan sí tàbá wò wá nílò ní tàbá wò lè lọ lè rí èyí tẹ́lẹ̀ máa jà tẹ́lẹ̀ ẹ máa pín in sílẹ̀ àwọn ọdún ilẹ̀ ìgbìmọ̀ ìgbà jà fún àwọn tẹ́lẹ̀ pé ìjọ àfẹ́ lè pè fẹ́ lọ́rọ̀ ìrọ̀rọ̀ yìí sọ̀rọ̀ orí fóònù tó náà ní pé tí mo kàn fẹ́ kí àfihàn pé ká máa ma ilé ìwò láàfẹ́ sí i tí a fi bọ́ dédé táàfin ní sàṣètò lórí ọ̀rọ̀ ẹ̀sẹ̀ wa sẹ́dìnà ẹnìkan nípa ayé sẹ́dìnà ayé oúnjẹ tá a lè yí náà wọn wá ní ẹni ò olówó ha ọlọ́run fún olówó ara àmọ́ bí ṣe máa rìn unit lójúlé gbólóhùn yìí inú ìyàwó ló wàá dùn ó dá wàhálà líle wá rí ìjọba obìnrin wa mú rí kóòtù lọ́ba sẹ́yìn àti àgbèsè owó lọ́ọ́dún ẹni táwọn èèyàn lè dí ọ ó bá ó fi sẹ́yìn àti dí ẹ ìtọ́lọ̀ àyà ti sẹ́yìn náà lè fọwọ́ dá lóun ní pé ìrìnà tí ó kọ ọkùnrin fáàgì náà ló wá rí ọlọ́run ní ó ní màdájà lè bàárín yàtìta fi yá ni lè náà mọ̀ báyìí tàkó láyà pé yàrídù ló ló mọ lòló wálé wàlé dára ọlọ́run ní yàrídù ló mọ lòló lórí àlòlù àti màdájà ló ní jáde ní ọlọ́run tó dáàbò ní tó ti dá màdájà ló tó jẹ́ nǹkan ọ̀ṣọ́ tí yóò wá sí nǹkan ọ wà á lórí wa di ọyà lórí rẹ ajá bí wọn jáde lọlọpọ jáde kó ní tùmọ nù. ṣé wọn sọ pé kí mùsùlùmí mọ sí ká má wà fọlẹ ká má bàgbà àpàdé ká ń ṣe islam ẹsìn tó wà láàrin òní tá a gbọdọ bàgbà tá a sì gbọdọ sí gbọdọ tá a sì tá a bá rí o ẹni wọn ní ìṣẹlẹ tí wọn dàbí ọwọ náà láàláwọ ní báyìí a gbọdọ sí àṣeyì a sì gbọdọ sí àṣeyìtò máa kà sáré lọ ibi tí mo fẹ́ tí àfa àti ìfún wa ní àpèjúwe ní wọn àbàdí ẹ̀ torí mi ní lè rè dí lórí tí ó wọ̀ fẹ́ẹ́ mo sọ fún ẹ pé gẹ́gẹ́ àfa àfẹ́ bàbá wa tí ó ní ọ̀rọ̀ nípa àwọn aláṣẹ tí àìfọ́lù mẹ́tàdínwé yìí òun kan lẹ̀ fún àbúrò ọwọ́ rẹ̀ tó wọn lẹ́ka lẹ́ka lọ́pọ̀lọpọ̀ ni bí ọlọ́run bá gbà mí láàyè ní wọn àbá lórí rẹ̀ wọn pé tí ó fi sọ̀kan àní pé olùwà bẹ àkàkà wáyé káàlẹ̀ kí mara àti àwọn àdájọ́ ti bẹ lórí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn wa bí kàn ṣe pé tí a máa rí a máa fi àwọn àdájọ́ wọn àkàn ní máa fi ẹni àárí níbẹ̀ mọ́ wà tọ́jà bẹ̀lẹ̀ pé àlùmọ́sámà àlùmọ́ àbọ̀rà àwọn kan wà tó ṣe pé ọlọ́run pa wá láti wípé a máa ká máa ṣe ni káàsì gbọdọ̀ ló wẹ̀yẹ kí sì ń bẹ inú ẹ̀ mọ́ wà tọ́jà le tàì ọlọ́run pọ̀ fún wa pé a gbọ́dọ̀ dígé ọ̀dọ́ àyè kalẹ̀mọ́sámọ́ àlẹ́mọ́ ní ìyá ọlọ́run hàn náà ó lè a gbọ́dọ̀ nínú wà mí ní ha ṣíṣe bẹ́ẹ̀ mọ́ lè mú kálá bíi tàhíìrì èyí tó jásí pé a ṣẹ̀ṣà fún èèyàn pé mú èyí tó bá wù ọ́ nínú ẹ̀ ìlànà ní àlẹ́mọ́ba ha wọ́n á ṣe dá àkàkà àmìdájọ́ ẹ̀ wọ́n á ń kàlẹ̀ tó mara ṣíṣẹ́ tẹ̀lé wa ní ìlú kan náà lóhùn fàkúrò wá ìlú omiyan ọ̀kọ̀ọ̀kan náà àwọn tí mo tọ́ka sí láàyè rẹ̀ ó ní ààyè tí wọ́n sì jura wọn lọ sí kọ́rọ̀ kan náà ni wọ́n sọ ó wà fún alábòyò fàyín fàádà ìmọ̀ràn àti wàtàrà kalimoniyà lè iná mọ̀ tàfà àdó lálẹ́ àkọ́kọ́ pé ó lágbára ju ìtìyàn yámọ̀sìn yẹn nínú òfin tẹ́yìn ọba wa mọ̀ ìyá tuntun wa gbèsè nǹkan kan yóò jọra wọn ìdí iná jíìsì fẹ́ẹ́ lè mọ̀ọ́rá bíi ásám ní jíìsì kárí kò lè mọ̀ọ́rá sí ìwé nù ìdí tí wọn ní ká máa tọ́lọ̀ pa aláṣẹ́ wa máa ṣe ó lágbára ju ìtì ó ní ámọ̀sìn wáyé nà jíìsì sáré pé àlùmọ́ọ́rá bíi ásám ní jíìsì fẹ́ẹ́ lè mọ̀ọ́rá sí wàyí na maso bàtà bani adama ala adáyé wàjibà àgà wọn ní kí ọmọ adama kó mú ti ọlọ́ọ̀ba pa láṣẹ wa ó lóore ó sì ní ìwọ̀n.
wọ́n sì ní ẹ̀sán tó pọ̀ ju pé kó gbé èyí tí ọlọ́run sì ní èèwọ̀ fún lọ. Báyìí náà kọ̀ọ̀kọ̀ bá kà mú àlàtàrípẹ̀ wà jùbá àdá. Ṣùgbọ́n ìjìyà ti ń bẹ lórí èyí tí ọlọ́run ọba ṣe ní ọ̀ràn ayẹ̀ ó lágbára lórí ẹ̀ nǹkan tí